ati fe de le ileri awa omo oduduwa o idola ni oruko mi gbogbo rin ti mo ba nko ko ma dun leti o ma raye jizi on the beat e ma so pe mo e ma so pe mo iru bi ti o lele yi naija o tun de naija we ti de happen politician gbadun awon work and suffer naija n para won sowo won fi pata sowo awon boys sase awon guys gbese ina ne ba o de bu i den sanwo ne ba e ma so pe mo e ma so pe mo alapa un le moto abero un le moto alapa n ba be tele man de do like woman olohun bo bi risky no get money like whiskey kilo apu ni leki kilo apu ni sasa ebele gbo tori le taja ma di nko e ma so pe mo e ma so pe mo gumi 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 abale gba fun kinapa abale gba pa won bandi kula ni kinapa wa people e de di ma bo erazo won re pa won ti wa won re pa won ya wa adepari wo won nigeria ogun lo ma pa yin lala lo ma pa yin e ma so pe mo e ma so pe mo pekele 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 dai ti nigeria tabi ota ninu odo afa to n wese asi gbo to n sefa o sefa o ko fa o sefa atara wa pari nigeria ẹlẹsin la gbe sori ibo la gbe sọwọ sọbu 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 ẹ ma bọ la saburi ìnáwó òṣùfò lóṣó obìnrin ń jẹ yàrá abúlé ẹtún wà tí àdúgbò gbàtà lórí pápá ó pariwo ada ada pariwo wáyò ọlá o wáyò wáyò ọlá láwọn ò gbádùn mi pápá mi fún mọ mi mi ẹ má sọ pé mo ẹ má sọ pé mo $20 ma gbọ́ òyìnbó ṣé mo jọ mọ british ni láti 1960 ẹtì sọpọ ó máa dá ìgbà wo ló máa dá oṣù wo ló máa dá ọjọ wo ló máa dá ebi ń pa mẹkúnnù ẹ má sọ pé mo ẹ má sọ pé mo ẹ má sọ pé mo ẹ má sọ pé mo.